أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبر بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا من كلما نودي أجابه. Àbí Ọlọ́run ọba tí ń bẹ nínú ìwé òfin rẹ̀ pé gbogbo ẹni tó bá ti pè òun máa dá lóhùn ká kíbò sí Ọlọ́run dáadáa ká ní Allahu Akbar. وما بجلاله ينشي سحابا. Kò bá dáa bá a ti wà níjòkó yìí ká wá títóbi níbi títóbi Ọlọ́run ká kíbò sí Ọlọ́run dáadáa pé Allahu Akbar. وكلم في دجى موسى بلطف. Nínú iṣẹ́ tí Ọlọ́run ti ṣe tí ò ṣerú ẹ̀ mọ́ òun náà ni pé ànábì kan ń bẹ ànábì Musa ó súnmọ́ ara rẹ̀ wọ́n jọ ń gbóhùn ara rẹ̀. كلاما ثم ألهمه الخطابا. Iṣẹ́ tó bẹ ànábì náà ló bẹ bàbá àgbà Ọlọ́run kẹ́mi eléyìí tẹ́ tún wí bí ìbáyé lónìí Ọlọ́run dákun má jẹ́ sí wí láéláé. أيا من رد يوسف بعد بعد. Afọlá ìdùnnú ọjọ́ kìíní àná tó pàdé pọ̀ lára bàbá àti ọmọ ànábì wa Yusuf àti ànábì wa Yakubu àfi bẹ Ọlọ́run. وكان أبوه ينتخب انتخابا. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ lórí ìjòkó látòrí bàbá wa ọba ìlú Ìlọrin bàbá wa Mọ́dìbò bàbá wa Khalifa fún bàbá wa Khalifa oníkan bàbá wa àgbà Jánẹ́sì ọ̀ndàkùnmájẹ mọ̀bànújẹ́ láéláé. أيا من خص أحمد واصطفاه. Afọlá ẹ̀sà tọ́lọ́run ṣe fánàbùà Muhammad tí yóò ṣe fẹ́ nìkan síwájú rẹ̀ àti lẹ́yìn rẹ̀ àfi bẹ Ọlọ́run. وآتاه رسالة والكتابا. Gbogbo àwọn mọ̀nyán tí wọ́n ń bẹ ní orí ìjòkó àtẹni tó pè wá lóde gan bàbá wa Mèkúdí ọ̀ndàkùn lẹ́yìn ìnáwó ìjẹ́ mọ̀mọ́ sí dùnú ni. وقربه وسماه حبيبا. Afọlá nẹ́bì náà a fi bí Ọlọ́run látòrí bàbá wa àgbà Mukaddamu Jarullah tó fi káyé gbogbo àjíṣàn lápapọ̀ ọ̀dàkùn má jẹ́ àmọ́ bànújẹ́. واتق من شفاعته رقابا. Afọlá àánú náà a fi bí Ọlọ́run ọmọ tòní ọ̀dàkùn mọ́sàájó ní àlùbáríkà bàbá wa Mukaddamu Ali lórí àti gbogbo àwọn afáwa pátá ọ̀dàkùn mọ́sàájá lálùbáríkà. لك الفضل المبين على عطائه من أتى به وضعفت ثوابا من أتى به وضعفت ثوابا. Olúwa lórí Ọlọ́run kẹ́mi. Àmín. Olúwa. Àmín. lórí Ọlọ́run kẹ́mi. Àmín. Àmín má jẹ́ kan sí wí má jẹ́ kan sì sọ nídìí iṣẹ́ Olúwa. Àmín. Àwọn bẹ̀ Olúwa lórí Ọlọ́run kẹ́mi. Àmín. Àwọn bẹ̀ Olúwa lórí Ọlọ́run kẹ́mi. Àmín. Má jẹ́ ká sì wí má jẹ́ ká sì sọ níbi iṣẹ́ Olúwa. Àmín. nílé Ọlọ́run kẹ́mi. Àmín. nílé Ọlọ́run kẹ́mi. Àmín. nílé Ọlọ́run kẹ́mi. Àmín. nílé Ọlọ́run kẹ́mi. Àmín. ká má gbàwé ẹkún ká má sàárẹ̀ nílé Ọlọ́run kẹ́mi. Àmín. Àwọn bẹ̀ Olúwa lórí Ọlọ́run kẹ́mi. Àmín. Àwọn bẹ̀ Olúwa lórí Ọlọ́run kẹ́mi. Àmín. Má jẹ́ ká sì
wí má jẹ́ ká sì sọ níbi iṣẹ́ Olúwa. àmín àwa ayé ń fẹ́ yín. Àmín. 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 Kẹ́rù ọ̀run ó má pè yín lójijì. àwa ayé ń fẹ́ yín. Àmín. àwọn bẹ̀ Olúwa. àmín lórí Ọlọ́run kẹ́mi. àmín àwọn bẹ̀ Olúwa. lórí Ọlọ́run kẹ́mi. àmín. má jẹ́ ká sì wí má jẹ́ ká sì sọ níbi iṣẹ́ Olúwa. bisimilahi ilaafi bisimilahi rahmani rahim ilaafi quraish ilaafihim rihlata shitaa'i wa sayf falyabudu rabba hadha albayt الذي أطعمهم من جوع وآمنهم من خوف آمين يا الله. الله. أكرمكم الله. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وسلم. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحابه وسلم آمين. أكي الله الله أكبر. آلكي تو بوتيتو Amaki Babatima àwọn níbàámu iṣẹ́ rẹ̀ lọ́dọ̀ wa tó dáa jù ní kákí pé. Allahu Akbar. ọ̀nà tí ma bọ́mọ ádámọ̀ ò ní ráàyè kíkí nígbà tó bá yá. ó ṣètò gbogbo ohun tó fẹ́ ṣe tán. ó wá kíra rẹ̀ ó ní subahana rabbika. Rabbil izzati amma yasifun. ẹnìkan ò lè kí ọlọ́run bọ́lọ̀ ti kíra rẹ̀ ṣáájú. ó ti mọ̀ pọ́ máa dámọ̀ ò ní lè kíhun tó bóun ti fẹ́. bàbá wa tọ̀ ó ti ṣe déédéé bá nìyí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. máa wí tán wí ni. Subhana rabbika Subhana rabbika Subhana rabbika Rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. àwọn ẹ̀dá tọ́lọ́ ń dá wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. bí ẹja ńláńlá bá sọ nísàlẹ̀ omi
gbogbo ohun tí ń bẹ nínú búdò yóò dàrú. Hayyakumullahu. àwọn anífomi ṣe nígbà náà wọ́n wá ṣe sùúrù torí tí wọn ò bá ṣe sùúrù wọn ò pọnmi tó rú kí lọ wí lẹ́sìn. Subhana rabbika. Subhana rabbika. ẹja ńlá ní rú odò lọ́wọ́. Subhana rabbika. bẹ́ẹ̀ bá sì ṣe sùúrù kó fi ladòjá ẹ̀ pọnmi tó rú. Subhana rabbika. ẹ bá ń fa àwọn àgbàlagbà sáàyè tó yẹ kí irun ó jókòó. Subhana rabbika. ọ̀rọ̀ yín náà mo fẹ́ fi ṣe mọ́dé hálù. Subhana rabbika. nígbà tọ́rọ̀ yín wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ náà wá dé. Rabbil izzati amma yasifuna. sáwọn afa ti jókòó níbi tó yẹ. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. ẹ bá ń wá àfa wa mi kú dí sí tòsí. Adamallahu hayatahu. ọlọ́run ti mà bẹ́ẹ̀. ipò máa dámọ̀ ò ní lè kí n tó bóun ti fẹ́. Allahu akbar. nígbà tó ṣe gbogbo ètò tán ó wá kíra rẹ̀ yí pé mímọ́ ìmí ọlọ́run. Amma yasifuna. ọba tó ṣiṣẹ́ tó tayọ ń táwọn èèyàn lè ṣèròyìn iṣẹ́ tó ṣe. Wa salamun ó wá ní àlàáfíà èmi ọlọ́run kó máa bá àwọn ẹ̀dá kan àwọn ẹ̀dá wo. ala al-mursalin. kó máa bárú àwọn tó wọlé tàbí wí tàbí. Wa salamun ala al-mursalin. ó lè máa nírú àwọn wo. lẹ́kùn nubuwa ni wọ́n ti tì láti gbà tá Ànábì ti lọ. Allahu alayhi wa sallam. àmọ́ àwọn rọ̀ṣúlù ó máa ṣiṣẹ́ tálíkì àmọ́ ó fi dé ni. Wa salamun ala al-mursalin. ọlọ́run ni ẹ máa bá ń kí gbogbo àwọn òjíṣẹ́ tán sọ fáyé pé bẹ́ẹ̀ mi ọlọ́run ti rí ni. Wa salamun ala al-mursalin. ọ̀kan nínú àwọn tí ń sọ fún ayé pé bọ́lọ̀ ń ti rí ni ọ̀kan nínú wọn náà ló wọlé lágbo fi dàrú. Wa salamun ala al-mursalin. àlàáfíà ọlọ́run kó máa bá gbogbo àwọn tó rí bẹ́ẹ̀ ti rí yìí. Walhamdulillahi rabbil alamin. ọlọ́run wá lóun ó máa rí àwọn kan àwọn wo irú àwa táwa náà gbà fún sí ọlọ́run lára yín ọlọ́run lóun máa ra wa náà. Walhamdulillahi rabbil alamin. ìkẹ́ ọlọ́run àti ìgẹ́ rẹ̀ ọlọ́run bá sàlékún rẹ̀ fún Ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. ọlọ́run wa wọlá títóbi Ànábì àwọn tó bá Ànábì ló gbà pẹ̀lú dáadáa àwọn ọmọ kéwú méjì tí ò sí irú wọn mọ́ tí ó sì lè sí irú wọn ò sí k'Ànábì tó dé gbàtà Ànábì dé tán irú wọn ò sì tún sí mọ́ lẹ́yìn iṣẹ́ tó jẹ́. àwọn méjì wo àwọn Muhajir wal Ansar. Yakumullah. àwọn tí wọ́n lóbìnrin méjì tí wọ́n lè yọ̀ǹdẹ́ ọ̀kan fọ́ọ̀mù àyà wọn tí wọ́n sì tún lọ máa jí wò. ipe ìwọ ń bọ̀ láti Mákà ó mú ìyàwó dání èmi níyàwó méjì ń yọ̀ǹdẹ́ ọ̀kan. tábàlà àwọn owó ló ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ kẹwàá Ànábì ni. Sallallahu alayhi wa sallam. bí gbogbo wa bá ń sọpá agbádá pọ́mọ kéwú ni wá lẹ́yìn àwọn àfa tá à ń jẹun àfa lónìí. àwọn tí wọ́n fi ọrùn wọn lẹ̀ tó ṣe déédéé dà táyé fi ṣe gbé fáwọn mùsùlùmí nù. ọlọ́mọṣà kẹ́ gbogbo wọn. Àmín ya Allah. ẹ wọ́n mọ̀ bẹ́ẹ̀ ó fi sọ̀kalẹ̀ sílẹ̀ yìí ìlú Ìlọrin ilẹ̀ àwọn ẹni Ọlọ́run látòrí bàbá wa àfàgbà olóore wa Yakumullah. bàbá wa Shehu Alimi. Shehu. kò sọ́mọ kéwú ní tó lè wí. Shehu. ẹ ń jẹ́ wọn àfáà ní ẹ wí tì. Shehu. mo rò pé fòore sanre ni. Shehu. ó yẹ kẹ́ fòore sanre káwọn èèyàn náà ó lè wá san tì yín náà. Shehu. mo kí bàbá wa àgbà Shehu Alimi púpọ̀. ẹ̀yẹ́ wọn máa kíkalẹ̀ wọn torí wọn ò lè tán. àtàwọn tájọ ṣiṣẹ́ ọlọ́mọṣà bá ṣàlékún kẹ́ wọn. Àmín ya Allah. bàbá wa àgbà Tajul Adabi àtàwọn tó jọ ṣiṣẹ́ ọlọ́mọṣà ṣàlékún kẹ́ wọn. Àmín. bàbá wa àgbà Tajul Mumin bàbá wa àgbà Lágbàjì bàbá wa àgbà Nímọ̀sìngbá Rahimahullahu ta'ala. bàbá wa àgbà Lágége Rahimahullahu ta'ala. bàbá wa àgbà Rìgìdòmà Rahimahullahu ta'ala. Àmín. bàbá wa àgbà Nísòro Rahimahullahu ta'ala. Àmín. àtàwọn àgbàlagbà tí wọn náà mọ̀. Yakumullah.
alamasa sàlékún kẹ́ wọn. Amina ya Allah. mo wá darí padà sí ìjókòó yìí. ibi tá a ti gbé àwọn tó ti lọ ní kíkí ibẹ̀ náà la ti gbé àwọn tó ṣẹ́kù ní kíkí. Hayyakumullah. ó dùn mọ́ mi tí bàbá wa àgbà Sahibul Bayan tí wọ́n ti dé. Adamallahu hayatahu wa dawlatahu. Amin. torí mo ti béèrè wọn nígbà tán láwa ó sọ̀rọ̀ mọ́lá àwọn ọlọ́rọ̀ tí wàá ń bí ẹ jẹ́ káwọn máa sọ káwọn wá dúró ní dúró pé a fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà. bàbá wa àgbà Shehu Madibo. Sheikhu. bàbá wa bàyá mo fẹ́ fi àwọn àlàyé bàbá wa yìí hàn yín ní yìí tẹ̀yìn náà ti mà. a gbọ́ nínú tàn rí wípé ọmọ ọlá kan jáde láti ilé àfa àgbà tẹ̀lé gbogbo ọmọ kéwú káàkiri. Hayyakumullah. ọ̀dẹ̀ èèyàn ni wọ́n ṣoore fún ní ó wàá kakún ẹ̀tọ́. ọ̀rọ̀ bàbá wa Madibo yìí máa kọ́ ìmí lóyìí. torí àwọn tó mọ ọ̀rọ̀ sọ wọ́n ní laysa fi duniyan himulun athqalu minal biri. kò sí nǹkan kan tó wà láyé tó tóbi tó ju oore lọ àbí ká pè ní sóore. lè ànà man bàrọ́kà torí pé ẹni yòówù tó bá ṣe é lóore fàkọ́dé àwòsà kọ́kà ẹni yẹn ti di ọ́nù ni ó so ìkànnmọ́lẹ̀ ó wá so ọmọ bẹ́ẹ̀ ẹni yòówù tí máa ń yín muso lóore rẹ̀ ó kọ lẹ́tà síbi inú Ọlọ́run. irun tá à ń rí táwọn ọmọ kéwú nílọrin tá à ń rí lára bàbá Madibo yìí ẹni tí ò bá ní di ègún lọ́dọ̀ rẹ̀ ó gbọ́dọ̀ kà á sí gbèsè ìgbé kí lóun ó fi san eléyìí. èmi ò rí ọ̀pọ̀lọpọ̀ ọlá tí máa sọ̀kalẹ̀ lẹ́yìn tí ń sọ̀kalẹ̀ yìí. kódà àwọn ọmọ kéwú yín lẹ́yìn ẹlòmíì tó kéwú tó wá ti bẹ̀ káàsìkì tẹ́ ẹ bá pàdé rẹ̀ yóò sì dìdàkudà. ẹ wàá wò pé èwo là ń mú lára rẹ ṣé mímọ̀ ni mímọ̀ ló sọ ọ́ di olòṣì báyìí ni àbáṣìkì tí ò tó nǹkan. torí gbogbo ní téèyàn bá ní tí ń bá ń dani láàmú kò tó nǹkan ni kódà tó bá pọ̀. bàbá wa fẹ́ bomi sábọ́ àwọn ọmọ kéwú àwọn àrí bàbá Madibo ń bẹ̀. bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àfáà àgbàmẹ̀kú dípé tí ń ṣẹlẹ̀ yìí kí ni pa tí bàbá Madibo ti kó nínú ẹ̀ wọ́n ṣàlàyé èyí ó sì sún tó yẹ pé tó wáyé pé ní jálàbí kan téèyàn ń ṣiṣẹ́ fún ló ṣerú ẹ̀ èyí ó kó àwọn ọmọ pé ní ẹ̀ka yàsìn ọlọ́wọ́ mẹ́rìndínlógún ẹ̀ka fún pé ńgbà tá a parí ó tọ́ sí ká lọ ṣe àdó ọ̀pẹ. ẹni yòówù tó bá ṣoore fún yàn tó jẹ́ ṣoore manbaaro kàfàkọ́dí àwòsàkọ́kà ẹ̀ńtọ́n ti kan ìkànnmọ́lẹ̀ ó sọ ọmọ bẹ́ẹ̀ torí pé olóore ẹni ló ní tìjú ẹni. wàmẹ́ni jàfáàkà ẹni yòówù tó bá wùwọ̀ òmùgọ̀ sí yàn fakọ́dí àtìlákọ́kà yìí ní fírí ẹnu ayé ni ìpè ní tó bá wù ọ lọ lè ṣe fún un téèyàn bá wùwà ìmọ̀kan sí ọ má bínú ó sọ fún ọ pé ọ lè sáyé òun tó ọba ti fẹ́ ni típẹ́ ẹ bá ka dáṣẹ̀ rí àwọn. Hayyakumullah. ìpè ìwọ ò mọ̀ wá rẹ̀ bàbá Madibo ẹ wá dúró ẹ̀yin náà là fà gbà ẹ wá ń dúró lẹ́yìn gbogbo àwọn ọmọ akéwú pàṣírí wa ò ní tú àṣírí tí ò ní tú. Amina ya Allah. mo ti dá fún yín ní kọ̀rọ̀ mo tún kọ́ fún yín ní gbangba níbi tẹ́ ẹ bá sí yín mọ̀ wí bẹ́ẹ̀ torí mi ti challenge ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ akéwú rí pé gbogbo wa ní ká lọ dúró ìjọ tí bàbá Madibo bá béèrè pé ní tí mo ṣe sọ́dọ̀ rẹ mo nídìí ẹ̀ ọlọ́run mọ́kà mi kúnú ẹni tí ó di alájẹmọ́ra ń jọ náà. Amina ya Allah. ẹ sì sàmí. Amina ya Allah. bá ń pé mama dá fún bàbá mama dá fún bàbá
Àmín. kò sí ní tó kù tẹ́yìn béèrè inú ayé tayọ kí n tẹ́ bí kó tó yanjú jù yín lọ. Àmín. ibi tẹ́ ẹ ti jáde ibi téèyàn ti yanjú ni gbogbo ọmọ tán bá bí nílé tán ti níláárí ọmọ níbẹ̀ níláárí náà fi bí mbẹ́. Yakumullah. ẹni tán wá bí nbi tí ò tí ì tó nǹkan iná ní máa dààmú kí kó tó lànà ayé àwọn kan wà tán bá bí ọmọ sáyé ọmọ wọn ó jẹ èèyàn kódà bí ó dààmú. ntí ó kàn kú lọ́rọ̀ ara rẹ̀ ni pé kó múra torí ọlá lè parun tí ò bá múra sí. Kiramakumullah. bàbá máa dìbò mama dá fún bàbá mama dá fún bàbá aṣọ ọ̀fọ̀ ọmọ aṣọ ọ̀fọ̀ aya mama dá fún bàbá. Àmín. Mama dá fún bàbá o. Mama dá fún tó bàbá. bá dẹnu oore ṣé wàá límì bá ń dá nìyẹn. Aṣọ ọ̀fọ̀ ọmọ. bó o bá mọ̀ polóore rẹ ṣé wàá límì ni. Aṣọ ọ̀fọ̀ aya. bó o bá da ọlọ́run yọ ìmọ́lẹ̀ mímọ́ kó lára rẹ. Mama dá. bó o bá jẹ́ ọmọ Ìlọrin lóòótọ́ àbọ̀ ọba wọn kéwù lọrin tó o bá wí fún ṣé wàá límì ní kalẹ̀ tó o bá ń lo bòógì mímọ́ ọ padà bọ́ sínú òrùn. Mama dá fún bàbá Mádìbọ̀ mama dá fún bàbá mama dá fún bàbá. Aṣọ ọ̀fọ̀ ọmọ. Mádìbọ̀ ni Aṣọ ọ̀fọ̀ aya. Mama dá fún bàbá. máa dá fún bàbá. bàbá wa àgbàṣe wà á. Dá fún bàbá. nǹkan kan ò ní ṣe. Aṣọ ọ̀fọ̀ ọmọ. bàbá wa Aṣọ ọ̀fọ̀ àbá àgbàlẹ̀ ń gbàdúrà fún un kò gbọ́dọ̀ sẹ́kẹ̀ nìkan tí ò ní wá dúpẹ́ rẹ̀. Ilé-iṣẹ́ wa níbi ò ní ìbàjẹ́ láíláí. Mama Ilé-iṣẹ́ dá wa níbi ò ní ìbàjẹ́. fún bàbá. ilé tí yóò sì ní. Ayakumullah. Aṣọ ọ̀fọ̀ ọmọ. Ayakallah. Ayakallah. Fọwọ́yà mama dá fún bàbá. bọ́ọ̀lù náwó agbọ́dọ̀ máa wí kí la wí láti. Bàbá o. Mama dá fún bàbá. Aṣọ ọ̀fọ̀ ọmọ. Aṣọ ọ̀fọ̀ aya. Mama dá fún bàbá. Àmì má ṣe dá Àsìkò fún tí bàbá. Mama dá àwọn àsìkò tí wọ́n lọ́n tún yọ ẹ̀yìn. Aṣọ ẹ̀ ní ọ̀fọ̀ jẹ́ tán láíláí. ọmọ. Aṣọ ọ̀fọ̀ wọ́n ló fẹ́ tán mo ní kí n ṣe pé Mama dá gbogbo ẹni tí fún bá ti ń lọ náà bàbá. ni máa sọ fún kó fẹ́ tán. Aṣọ ọ̀fọ̀ ọmọ. gbogbo wa náà wà ló fẹ́ tán fún Aṣọ èpè kọ́. ọ̀fọ̀ aya. tó bá ló fẹ́ tán fún ọ wọn ò ṣépè fún ọ. bàbá. kò sẹ́ni tó wá tí ò ní tán Mama fún. dá fún bàbá. àbọ̀ wọn kan kò ní tán fún yín láíláí. bẹ́ẹ̀ bá ló fẹ́ tán yóò padà tán àmọ́ kò ní tán lójú tiẹ̀. ẹ bá ń ṣe séwù. Aṣọ ọ̀fọ̀ ọmọ. Aṣọ ọ̀fọ̀ aya. Mama dá fún bàbá. wí dáadáa. Fún bàbá o. Mama Ṣé dá bí bàbá ọ̀tá? fún bàbá. Má ṣe dá fún tí bàbá. bàbá ọ̀tá bá gbádùn bàbá Mádìbọ̀ ọ̀tá ó tó wá mì. Fún bàbá. Aṣọ ọ̀fọ̀ ọmọ. Aṣọ ọ̀fọ̀ aya. Mama dá fún bàbá. orí bẹ́ẹ̀ ni bàbá wa Mádìbọ̀ ń ṣe bẹ́ẹ̀ kí wá ṣerú jókòó yìí nìkan náà máa jókòó tí wá bàbá wa bàyà má bá rí nǹkan kan tó fẹ́ dàrú láàrin àwọn ọmọ kí wọ́n wá pè wá wà ní ẹ̀yẹ́jú ẹ báyìí ẹ gbọ́dọ̀ jà a sì ń gbọ́ kò ní tán fún yín láíláí. Àmín ya Allah. mo fi bàbá wa gbà Ṣéhù Mádìbọ̀ ẹ ṣe Ṣéhù. àwọn àfáàná dé yìí máa tún wí máa tún wí máa tún wí. àwọn àfáàní. Mama dá fún bàbá. àwọn tá lè sọ ní tí ilẹ̀ ń sọ. Aṣọ ọ̀fọ̀ ọmọ. àfáwa ní gùrù mọ́. Aṣọ ọ̀fọ̀ aya. ẹ ní jayé sẹ́yìn. Mama dá fún bàbá. gbogbo ń tẹ́ ẹ bá ba ilẹ̀ sọ yóò máa gbọ́. Mama dá fún bàbá o. ẹ̀yin ò ní sì wí. Má ṣe dá fún bàbá. mo dúpẹ́ fọlọ́ntì sínú àfáà tó takò yìí. Má ṣe dá fún bàbá. bàbá wa Má ṣe alájí dá àgbà wọ́n ní fún tó ọba mọ̀ mọ́ sọ pé ò sí ìwọ sọ pé ọmọ ni. Aṣọ ọ̀fọ̀ ọmọ. wọ́n ní tùrọ́ọ̀bù ń bẹ tó sì dájú. Aṣọ ọ̀fọ̀ aya. bọ́ ọba lọ sí kálọ̀ kọ̀rọ̀ gùn mọ́ ọba àfáwà Tajudeen ní bẹ̀. ẹ ní sì wí láíláí. ọ̀làlá ilaha illallah. mo wá fi bàbá wa gbà olóore ọlọ́run torí ẹni tí máa ń ṣàánú àwọn ọmọ kéwú olóore ọlọ́run ni bàbá wa Mádìbọ̀ olóore ọlọ́run ni
Ayakumullah. bàbá àgbà Shehu Madibo mo fi yín kí àwọn tó rí bí yín ní kalẹ̀ ní. Ayakumullah. bó bá ṣe pé kí n kírun yín náà ni kí n wá sọ kí ni sọ̀rọ̀ ilẹ̀ kásẹ̀sẹ̀ wá gbọ́rọ̀ tá a fẹ́ gbọ́ tọ̀rọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ ti dé. látòrí bàbá àgbà Shehu Madibo kárí gbogbo àwọn àgbàlagbà ọ̀tọ̀kùnú tí wọ́n wà yín àyín tọ́lọ̀ ń fi sàánù lọ́rin ìran èèyàn mẹ́ta ni ò ṣe é kan lábùkù béèyàn bá rí kan nínú wọn tó bá lóun ò rí èèyàn nítorí wà lára rẹ tán fi ń pè ọ́ léèyàn ọlọ́run ó gbà kú. àkọ́kọ́ alehumarahu àwọn apàṣẹ wọ́n fi bàbá Madibo gbogbo tí ń bá ń jẹ́ apàṣẹ yín àyín lọ́kùnrin lóbìnrin ọlọmọsàbà dúpẹ́ fún yín. Amina ya Allah. ipe àfàwọn mi kú dí pè yín ló kọ ọlọ́run páwọn bímọ ẹ sì lè wá gbogbo tí ń jẹ́ àṣẹ ọlọ́run lára gbogbo yín náà ọlọ́run ní gbà kúrò. Amina ya Allah. lẹ́yìn bàbá bẹ́ẹ̀ àtàwọn àgbàlagbà bẹ́ẹ̀ tí mo kí mo wá kí ẹ̀yin àfà. Ayakumullah. lẹ́yìn àwọn aláṣẹ lókè pẹ̀ yìí wal ulama àwọn àfà lóko bẹ́ẹ̀ yẹn bá ní kò sáwọn àfà wọn ò bẹ̀ ìsìn rẹ̀ jẹ́ láyé. mo kí bàbá wa àgbà Sahibul Bayan. Adamallahu hayatahu wa dawlatahu. àbámukẹ́dàmù yín tí máa ń wí ti pẹ́. àwọn kan wà nínú ayé tó ṣe pé ọlọ́run mú ìrìn àjò yẹn sún yẹn báwọn ni ẹ̀yin sẹ́gbẹ́. Kiramakumullah. ẹ lè dàgbà nú ayé bákan náà àmọ́ lọ́dọ̀ ọlọ́run ẹ̀yin ṣe bákan náà tó bá pàdé irú wọn máa fààyè wọn lẹ̀. látòrí àfàgbà láti ilé bàbá wa àgbà Shehu Alimi. Sheikhu. tó ti gbé láwà nínú àwa bàbá wa àgbà Jánẹ́sì. Sheikhu. mo fi wọ́n kí gbogbo tí ń jálá àfa ní mo kí sàmárì ọlọ́run àfa wa oníkan. Adamallahu hayatahu wa dawlatahu. mo kí àwọn àfa wa onílé márùn. Adamallahu hayatahu wa dawlatahu. mudiru wa Haruna Rasidi. Adamallahu hayatahu wa dawlatahu. mo kí àwọn ńláńláńláńlá nílọrin bá a ti jókòó yìí ẹ̀sán lọ́rin ni bá a ṣe dé àyínlẹ̀ kan ẹ̀rú bà mí mo ní ṣe lọrin ní Ìlọrin ti pèsè àyín bàbá wa Àgbàlá Agége àwọn náà tún darapọ̀ mọ́ wa nínú jókòó yìí. Adamallahu hayatahu wa dawlatahu. mo kí gbogbo tí ń jálá fa bẹ́ẹ̀. Alikadiri Himma. nínú tọ́lọ̀ fi ń kí lọrin ló wà mo kí àfa ńlá ni àfa wa bàbá ọ̀tẹ́. Adamallahu hayatahu wa dawlatahu. ẹ bá ń kí àfa ọmọ àfa. Adamallahu hayatahu wa dawlatahu. mo wá darí mo padà sí ọ̀dọ̀ àfa wa Mikudi. Adamallahu hayatahu wa dawlatahu. Amin. ẹ fẹ́ fún gbogbo wa ní ìrántí lẹ́ fi pe gbogbo wa pé ká wá síbí. eléyìí tọ́lọ́run ṣe fún yín yóò rè. Yakumullah. bá a ti pọ̀ tó tẹ́ fi ní kẹ́nìkan kan gbé àlùbáríkà rẹ̀ wá síbí báyìí èrò yín ń tẹ́ ẹ fẹ́ kó bí sínú ayé ọmọ náà ọlọ́run jẹ́ òbí. Amina ya Allah. ẹ dákun ẹni tó bá ti jẹun kó sàmì àdúrà dáadáa. Amina ya Allah. àdúrà wọn tayọ kéèyàn ó kàn máa ṣe é lásán. àfa Mikudi yìí nǹkan kan máa ṣe mí lè mà lára àfa náà. gbogbo àwọn èèyàn tó ga ẹ máa lọ bá wọn di gíga ni wọn yìí sọ̀kalẹ̀ fún tó bá kéré sí wọn. bẹ́ẹ̀ bá pàdé Mikudi àfáàní bọ́ọ̀lẹ̀ nínú gíga rẹ̀ yóò sọ̀kalẹ̀ kò ní jẹ́ kẹ́ sọ àwọn kalẹ̀. ẹ ti wà nínú ilé ńlá ti pẹ́. Hayakumullah. Sheikhu. ẹni tí yóò bá jẹ́ pẹ́ bí irú yín kò gbọ́dọ̀ ríra rẹ̀ ni. Hayakumullah. ó dùn mọ́ mi pé pẹ́yìn náà rí bẹ́ẹ̀ bá ń wí. Sheikhu. àfáà Mikudi ìwọ̀nba ń tẹ́mi ó wí ká tó bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ bàbá wa bàyá àwọn kan náà ṣiṣẹ́ yín tẹ́ fi rí báyìí.
torí ìran mẹ́ta lọ́mọ tí èèyàn máa bí sáyé. wáládù wàfáhì wà nínú ọmọ kò ní bá ń lẹ̀ ó ní òṣìṣẹ́ tó fẹ́ lò irú yín ò sí mbẹ̀ wọ́n ti ṣiṣẹ́ kalẹ̀ kẹ́yìn tó dé ẹ wá kún sí ọlọ́run lọ́wọ́ ni. wáládù bàláhì wà wà àlàfà mi bá dìhín alifu. khalifun adọ̀rùn sọláàtà. tí bá débi tó ti ràn mí lọ́wọ́ yín sọ. ayakumullah. àwọn ọmọ àlè tí wọ́n bá sẹ́ẹ̀rẹ́ ńlé tí wọ́n wá kẹ́yìn síṣẹ́ bàbá wọn ìran kẹta nínú ọmọ ni wáládù jẹ̀sà àbámikú di ọmọ ẹ̀sán nìyí o. gbogbo ẹni tó bá wá rí nínú wa tá a rí bí Mèkúdí ṣe rí yìí tó ń jọmọ ẹ̀sán lọ́dọ̀ àwọn tó bí ọ ó túmọ̀ sí pé ntí wọn náà ó bí ẹ̀sán ni. iṣẹ́ wo ló wá ṣe kalẹ̀ táwọn ọmọ rẹ̀ ó gbẹ̀sán torí àwọn tó bí wa lánàá nǹkan ṣe kalẹ̀ níjẹta lánàá òun là ń jẹ yìí Ìlọrin sáà ṣekún. aksibi tó hata ìbùníkà gbogbo ẹni tó bá fẹ́ kọ́ ọmọ ó ṣe fóun kó kíyèsí iṣẹ́ tó fẹ́ ṣe tó bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó tẹ̀lé kíyèsí iṣẹ́ tó fẹ́ ṣe bitọ́ hati wàládìkà bitọ́ hati wàlídẹ́ìkà ntọ́ bá ṣe fáwọn òbí rẹ̀ ọmọ rẹ̀ ń wò bọ́ bá ṣe ṣàánú àwọn tó bí ọ sí bẹ́ẹ̀ lọ́mọ tiẹ̀ náà ò ṣe ṣe kíni ẹ̀san wà àforíjì sí wà béèyàn bá tẹ òfin Ọlọ́run lójúmọ́lẹ̀ àforíjì ń bẹ àmọ́ yóò gbẹ̀san. bàbá wa fẹ́ jẹ tán kárántí ọ̀rọ̀ tí bàbá ńlá wa sọ lákọ̀ọ́kọ́ yìí pé. wàwá sọ bí ha Ibrahimu banihi wa Yakub. ẹ rántí ọ̀rọ̀ anabi Ibrahim gbogbo wa tá à ń bá ń pè àfààní wa nílọrin tá a jogún àwọn tó bí wa tá a sì ń lo àlùbáríkà àwọn tó bí wa tá a bá débì kan tí wọ́n ń tẹ́ ní àpọ́nlé ti jẹ́ tá a kalẹ̀ fún wa sáà jẹ́ tán táwọn tí ń bọ̀ lọ́la ká má bàa ṣe pèlè wa kí ló wí. wàwá sọ bí ha Ibrahimu banihi wa Yakub. anabi Ibrahim ó sọ àsọọ́lẹ̀ kan fáwọn ọmọ rẹ̀ àti Yakub. inna Allah astafa lakumud-dina. ó ní mo ti bí gbogbo yín lógúnlógún mo sì bí yín lọ́gbọ̀nlọ́gbọ̀n gbogbo yín lẹ yanjú àmọ́ Ọlọ́run béèrè nǹkan ẹyọ̀kan lọ́wọ́ yín kí ni nǹkan náà. lakumud-dina. ẹ̀sìn tọ́lọ́run sàlẹ́sà fún yín náà ní Islam. àwọn Ìlọrin Ìjẹ̀ta wọn yìí dá nǹkan ṣe tọ́ bá fẹ́ kí nǹkan ó yanjú wọn wàá tọ́lé ara wọn kí àfà ọ̀rọ̀ báyìí rí báyìí bó o ní ká ṣe ẹ máa lọ ìbá yín yanjú ẹ èmi ó ṣe tèmi ẹ sì rọ́wọ́ mi títí ìjọ mẹ́rin yóò tún gbalẹ̀ ẹlòmíì lọ yóò tún tibẹ̀ gbalẹ̀ ẹlòmíì lọ tán bá nílọrin ilẹ̀ Mùjísà àwọn àfààní àárín ara wọn kan ti lò ìtaná ti lọ lò wá aláwọ̀dé ń tó jogún àbí ń tó dààmú wá tó ṣe pé ńgbà tó fẹ́ tẹ́sítì ẹ̀ wò ara ọmọ kí bí ẹgbẹ́ tiẹ̀ náà lọ ti wò ó nítorí wọn sọ yìí pé òun ló ń wà ń di rẹ̀ lágbájá òun ní ga ju bó ti mọ ní lọ tí ó fi lọ bọ́ lọ́hùn ó ṣe pamọ́ ni ẹ̀san wà. wàlá tamutunna illa wa antum muslimun. Ibrahim sọ fún ọmọ rẹ̀ ó ní gbogbo yín ẹ ṣe papọ̀ ẹ sì má sí ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ kẹ́ tó kúrò láyé tẹ́ ẹ bá kúrò láyé ẹ rí i pé mùsùlùmí ni kí ló wí. lilkibriya jamalu. àti wàá bá wa nú ẹ̀sìn náà lóòótọ́ àwọn tó bí wa sì bí wa sínú ẹ̀ a sì ń rí i lò à ń rí ọlá rẹ̀ lò kódà èyí tó súnmọ́ tòsí àwọn tó pílánì àdúgbò tá a wà yín jọ tán pílánì rẹ̀ inú gádì tá a wà yìí wọn ò ṣe kalẹ̀ fáwọn aláfa àpáwọ́ ọmọ ẹ̀sìn kó máa ń bẹ̀. hayakumullahu. àwọn ara wọn láláwọn ọmọ ẹ̀sìn kó máa ń bẹ̀ torí aláàfáà kan ò lówó tí ó rà lé ń bẹ̀ níjọ tán kọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé ládùúgbò yìí ní sí àwọn afá àti dominate ṣẹṣẹ mi àti ẹni bàbá mi kú dí ẹ béèrè pé ṣẹṣẹ tiwa ni ilé tá a wá dominate yìí tá a gbà lọ́wọ́ àwọn tí ò fa
táwọn ọmọ tiwa ó jogun rẹ̀ lọ wa ẹ jẹ́ àṣìṣe kalẹ̀ kó má jásí pé àwọn tí ò fà ní ó padà wà á rà lọ́wọ́ ọmọ àfa. Kiburiya jamalun. ẹ ti kéwù kan kádàrá lóòótọ́ bọ́lọ̀ ń bá bùn yẹn ní ti ń jẹ́ tó sì dá lójú kéèyàn ó sì gbéraga dá lóòótọ́ ẹ wà ń bí kéèyàn ó gbéra rẹ̀ ga téèyàn ó bá lára kìlọ̀ wí láti. Walakinna tawadu'a ajmalun. àmọ́ ń tó dáa ju ìgbéraga ìtẹríba dáa ju ìgbéraga lọ gbogbo ẹni tí ń bá ń gbéra rẹ̀ tóbi wàláhì kò tó nǹkan ni gbogbo ń tó ń kọ́ńtúrò tó fi sọ pé ìṣègbè àwọn kan ni àwọn kan ń bọ̀ lẹ́yìn tí ó padà sẹ́ni wẹ́wẹ́ fún ọ ìpè èló ló ní toró jọ mí lójú pé tá a bá pàdé ara wa a máa sọ fúnra pé level ọ̀pọ̀ ti sùn ọ̀pọ̀ wo ló lè sún fáwọn aláàfáà tayọ káwó yẹpẹ̀ bọ́pọ̀ bá wá sún ọjà ó ṣe tà ọ̀pọ̀ ò sún lọ bí kankan gbogbo tí ń bá ń bá láàfáà ojú kan náà ló wà ìtẹríba dáa ju ìgbéraga lọ. Lilkasibi najatun. kì bá dáa má fi irọ́ kún ọ̀rọ̀ rẹ̀ bọ́ bá tiẹ̀ fẹ́ parọ́ irú àwọn yìí kó pa fún torí pé kéèyàn ó parọ́ ọ̀la wà ń bẹ lóòótọ́. Walakinna sidqa anjahu. àbẹ́ni ó bá lè sòdodo yóò là ọ̀tọ̀ lọ́la ọ̀tọ̀ lẹ́ni tó là ọ̀la wọ́n lè yá àyàn lò èèyàn lè gbéjà lálẹ́ ọ̀la ẹnìkan wáyà yín tó yẹ pé wọ́n yà lò ní táàsì nímọ̀ pòǹkó ni ọ̀la nu ọ̀la ẹni ó ní ní í ṣe torí ẹ̀ mọ́ bá lára rẹ̀ gbogbo ẹni tí má ti ń wọn àyókù rẹ̀ yí pé wọn ò tó nǹkan àìtó nǹkan ló wà lára tiẹ̀ kì í sara àwọn tí ń wò kí lọ wí. Lilibatili baqa'un. ìbàjẹ́ dáa lóòótọ́ gbogbo ń tà ń ṣe lónìí náà wọ́n ti ṣe lánàá wọ́n ṣe ń jẹta gbogbo ń tà ń mu gbogbo ń tà ń dàjẹ́ wọ́n ti ń lò ó bọ̀ láti jẹta wọn ò pariwo rẹ̀ nílọrin fi wà ní mímọ́ kí ló dé táwa tò ní gbàṣẹ tán táwa gbé síta ní tán sọ pé kọ̀rọ̀ ló wà àwa wá sọ pé ìta láti máa ṣe kò ní padà dáhùn fún ọmọ. Walakinna al-haqqa abqa. ìbá dáa ká máa béèrè lọ́rẹ̀ pé èwo lẹ́yìn ń lò èyí tẹ́yìn ń lò táyé mọ̀ nínú làwọn náà ń lò. ẹ dákun kí lẹ̀ ń lò yàsín náà ni ẹ dákun kí lẹ̀ ń lò yàsín náà ni ẹ dákun kí lẹ̀ ń lò yàsín náà ni lẹ́yìn yàsín tó bá tún ya nǹkan mi wèrè lókù. Lilimali quwwatun. owó dáa ó dáa kéèyàn ó lówó lóòótọ́ àmọ́ níjọ́ tí wọ́n ń pín owó wọn ò pín tàwọn afáàmọ́ gbogbo ẹni tí wọ́n bá gbé ẹ̀tọ́ àwọn èèyàn fún pé kó lọ ọmọ pín wọ́n fún ọ ní 100,000 àwọn á ní kó ha péyàn mẹ́wàá wọn wá fún ọ ọ wá ṣàbòsí wọn ọ wá déwájú àwọn mẹ́wàá wọn wá ń fún wọn ní 10,000 ọ wá ha tán ààrẹ nìkan tẹ́lẹ̀ rẹ fa pé àfa àwọn ò fẹ́ yín ni wọn ò fẹ́ mi ọ̀rẹ́ ẹgbàá 2,000 nù tèmi ẹlòmíràn tó wá wò pé àfa àwọn fún mi ẹ̀yin náà ẹgbàá 2,000 èèyàn mẹ́wàá dá àwọn wa dá 2,000 jọ fún ìwọ nìkan 2 times 10 yẹn máa ń tó 20. ìwọ ti ní jù wọn lọ. Walakinna al-qana'ata kanzun la yafna. Allah ó di ẹni tó kéwú kan bí owó títún wá ń sọ fáyé pé olówó lòun. gbogbo ọ̀ràn àfa àláyé kì í solówó tó rán fún wa ni. tọ́ ọ bá fi han ayé polówó ni ọ wọ́n dẹ ọkọ̀ ojú omi sí ọ pé kọ́ wá ra ọ ti bẹ̀ dolo sí. kí lọ wí ọjọ́ ti lọ subhana rabbika. Rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. ọmọ wa tí a bí sílé ọ̀la ọmọ wa tí a bí sínú ẹ̀sìn tọ́jú ẹ̀ fúnra rẹ̀ má fi dààmú wa. ọmọ wa tí a bí sílé ọ̀la ọmọ wa tí a bí sínú ẹ̀sìn tọ́jú ẹ̀ fúnra rẹ̀ má fi dààmú wa. Imamu Dhakirin kí Imamu Dhakirin náà máa bọ̀ lọ́dọ̀ mi ọ̀rọ̀ náà kàn yín bá mi àgbà ọlọ́run kẹ́ mi ọmọ wa tí a bí bí wọ́n ti rí nù ní. sínú ẹ̀sìn. bí Imamu Dhakirin náà bá ti sọ̀kalẹ̀ aṣojú bàbá wa àgbà oníwìrìdì nílé arúgbó tọ́jú ẹ̀ fúnra rẹ̀ dédé táwọn àgbàlagbà fi lé wọn lẹ́nu wọ́n wí fún jàmá yìí. má fi dààmú wa. a máa wá lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà níbi tí má fi dààmú wọ́n ti ṣètò wọn fún wa yọ̀ǹda gbogbo ẹ̀ padà sọ́dọ̀ Ajé Amadu alátiṣe àwíyé àgbà
òun ló ní orí stéèjì yìí.